jẹ́ ká gbà pé àmúwá Ọlọ́run àmọ́ wọ́n mọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọ fún yín bẹ́ẹ̀ bá wo wájú èmi lẹ́mọ̀ rí wọ́n ṣe wájú wọ́n ṣẹ̀yìn. ọmọ wọ́n ṣe gẹ́gẹ́ bí Àṣàbí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín. lẹ́yìn ọkọ àtìgbà tó ti fọwọ́ burúkú àgbẹ̀bí Àṣàbí tàbátà arúgbó fìlẹ̀ lẹ́kùn tí a máa ń rọ̀ kan sọ́nà fún ọ̀sẹ̀. mọ́ mi mo mọ̀ pé. táyẹ̀ àṣìbí tọ́ọ̀bà bọ́ọ̀dì kò ní ṣe mí. mo mọ̀ pé. dáàdì jẹ́ ọkùnrin aráàlúgbò ọ̀rẹ́ ni ọ̀pá Àṣàbí ṣùgbọ́n ọlọ́ni ọ̀làkà ẹ̀kọ́ ṣe jẹ́ pé ọdún láti ilé bàbá wa máa kàkó sọ̀rọ̀ òmìnira rẹ̀. èèwọ̀ àìgbàbàrà méjì arábìnrin o ní láti padà sí ibi tí o ti ń bọ̀. ẹja ayé o. omi òun ẹ̀jẹ̀ la fi ṣe ìrìbọmi fún àwọn ará aṣáájú lónìí a ṣe ìrìbọmi fún yín ní orúkọ bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Jésù Olúwa wa. àmín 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 lórúkọ Jésù. Ẹ kí hallelujah. Tani ẹ? Ẹ bọ́ra béèyàn. Láti bo. Bolo ti bọ̀. Bolo ti wá. Ìdààmú rèé o. Dájúdájú. Ìdààmú páàdì ẹlẹ́gẹ̀jì rèé o. Má bọ̀. Bíbélì náà sọ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà ní ẹnì kejì ẹ pẹ̀lẹ́. Ẹ gbà mí orúkọ Jésù orúkọ Jésù. Sọ ọlọ́jà máa sọ jẹ. ojúgbòrò. Ó yàrá o. Ǹlẹ́ o. kí ìjọba bá ní. dá lóhùn. Ó ní àbíbọ̀ ní ìyá ẹbí alẹ́ olóhùn ọba o. aṣọ ọmọ yóò lójú tì. títún rìn láàrin ìlú. ìyá ṣe kọ́ ọmọ rìn ni. ó jẹ́ kó ọmọ ọdún abojú báyìí rìn ni. Ó pé kí ló mú kó pórì òun burú. Ẹ dúró náà o. Iṣẹ́ tọmọ ọmọ rẹ̀ yóò ní òun ta ló ṣe rí. ebi lẹ́ ń bi ni. ẹ̀yin là bá bì. tẹ́ bá síwájú lẹ jẹ́ fún mi. ìyá bó ló ṣe jẹ́. ṣé mi à máa jẹran kògbókògbó. Èmi lè jẹ́ sí o. Mi ò jẹ́jẹ́ kú jẹ o. mi ò mọ̀ o. Tó bá ti á jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ jẹ́ sísì sa àwa méjèèjì á jẹ́ pé àmúwọ́ Ọlọ́run ni o. Torí ṣe rántí pé ọmọ kò sóhun tọ́jọ́ ọmọ ọmọ ẹ̀ la ní pé ká fi í lẹ̀. Àwọn tí màtá ti yanjú wọn. Àwa mọ bó ṣe jẹ́. àfimọ́ yàlù àfimọ́ ṣiṣẹ́ kọ́mọ rẹ̀ ṣe kí wọ́n á ká máa gbáwọ̀ rẹ̀ bá. ṣèjì lọ́lá o àlejò wọ́. èmi ni. sọ lórí burúkú wọ ọkùnrin yìí sọ náà ní dẹ̀yìn lẹ́yìn mi tí wọ́n bí sọ́ni mẹ́ga ni. nílé yín. sọ́kù nǹkan mi ń bẹ̀ ni. mo ti bọ́ sọ̀rọ̀ pé wọ́n ṣe dáadáa. ìwọ àti ta ni ó yẹ kí ọ̀ ń dààmú o. dákun mo fẹ́ kọ́rọ̀ owó rí bí mo ti ṣe wí náà ni. ṣẹ́gi àbákùnrin tó ń wíre òun kúkú ni. wà á mọ̀ mú nǹkan lọ fún ọ. ṣẹ́gi
ṣe gbọ́rọ̀. tó ní bàbá ń kiri ọjà mọ́ rẹ́bùrú rẹ̀. òun kúkú ni. ilé ọkọ ẹ̀ lọ́wọ́ yìí kì í sọmọge. ẹ filẹ̀. èmi rọ gbogbo tẹ bá pè é ṣe ń wọ́n ṣe ń wọ́n gbé tán. ọ̀fẹ̀yàwó ẹ̀gbọ́n mi. mo tẹ́rù ẹ̀ gbé. o tó gbé ó gbé tán. ẹ mọ̀ fi yan halẹ̀ mọ́ mi ìrọ̀lẹ́ ń gbà. orí ẹ̀ burú. kí ni wọ́n ń dààmú ẹ̀ ikú tí ó fámọ́ bí ọgbà wọlé. ọlọ́run ní jẹ́ àrùn. ikú tí ó pa ọ lọ. àdìgbò tí wọ́n tẹ́ pẹ̀lú wọn má torí òkú. omi lára mi. ó yá ọ̀dà bọ̀. ọ̀dà bọ̀ ọ̀dà bọ̀. ọ̀rí burúkú àbí tó tún gbẹ́ mi. oṣù aláṣẹ tí torí náà ẹjọ́. ìmọ̀nàlẹ́ yìí. báyìí lọ ní pariwo ní pariwo ni. ọlọ́wọ́ dà mí lẹ́yìn náà lórí. olórí burú. ó ti jẹ́ nu bàbá. ilé ayé kún fún ibùgbé ìyọnu. nínú ìwé mímọ́ àárín kan gbùngbùn ń bẹ sọ fún wa pé nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú. ó ní ṣùgbọ́n ẹ tújú ká òun ti ṣẹ́gun ayé. olódùmarè á ṣẹ́gun ayé fún ọ. àṣẹ. arábìnrin àṣàbí mo fẹ́ ṣe ìbéèrè kan. ǹjẹ́ o lè máa gbé pẹ̀lú mi àbí kí n dá ẹ padà sí ìlú yín? Bàbá ó tẹ́ mi lọ́rùn kí n mọ̀ gbé pẹ̀lú yín bí. Ìlú wa kẹ̀ bí báyìí dé ìlú wa bàbá. Ikú rèé. Bàbá ẹ dákun ẹ ṣàánú mi. Mo jẹ́ padà lù wá. Àṣàbí ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Àṣẹ. tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹ ká gbàdúrà. Ìyá kúnlẹ̀. a dúpẹ́ lọ́wọ́ yín ọlọ́run ìgbàlà wa fún ìrìn àjò arábìnrin yìí nínú ayé. bàbá wa ti bẹ lọ́run ẹ gba ọpẹ́ wa. Àṣẹ. ọlọ́run olódùmarè ẹ gba ìyìn wa. Àṣẹ. mọ́ mi mo ní kí n wá bá yín sọ̀rọ̀. bí ẹ ṣe wà ń lé ojú á máa kún un. bóyá tí ẹ bá ń rí àwọn nǹkan fà ẹ lè mọ́ fi jẹun. ìkíni. èmi ń rò ó bóyá ẹ ó lè máa ta bóyá tí n bá ṣagijọ ẹ lè máa tàyún àbí gàrí. sọrí nígbà kan obìnrin ẹlẹ́ja kan máa kiri wá bá àwa Ìjẹ̀bú ni à ń pè ní dúró dọ́là ọdún ẹlẹ́mí tí máa rẹja ṣùkúṣùkú ni o adédèndé ni o ẹja àdàgbà ni o wọ́n rà nínú olè ilẹ̀ ṣùrùṣùrù gbà tí ó sì ti sówó mọ́ ni wọ́n tà mọ́ ìyá tó sì bí mi àpẹ ní ìmọ̀ bọ́ ọ bá rí bí a mọ̀ tọ́dọ̀ á wà mo lè máa wà á máa pẹ́. ẹ ti dàgbà ẹ lè mọ ṣiṣẹ́ tó lè bá wọn mọ̀. mo lè máa lè ra ẹ̀gẹ́ lóko tí bá tirẹ̀ tí ọmọ bá ń wú èyí sì máa rí ní gàrí mo tún lè ṣèyí wọn máa ní mo kúkú lóorin.
bẹ ọ lórí ọgbọ́dọ̀ sọ ọgbọ́dọ̀ sọ wọ́n ṣe rú ọgbọ́dọ̀ nù. ìrọ̀bọ̀ bá sọ wọ́n bẹ ọ lórí. àtẹ̀wọ̀ lọ́mọ bẹ́ẹ̀ lọ́mọ awú lẹ́gẹ̀ẹ́ ìwọ lọ́ ń wú lẹ́gẹ̀ẹ́. àyàdí kọ́ yìí. ẹ̀kíní mi ni èmi ní bàbá. odidi ọmọ ọba. ẹ dákun. ká ṣe bàbá rẹ ká tún máa ṣe ìwọ náà ìwọ lọ wá ń wú mi lẹ́gẹ̀ẹ́ ní ìṣẹ́mi ẹ̀ lájọ́ gbẹ̀gẹ́. ẹ pa mí lè má pa mí ta bàbá. nípa ọ lè má pa ọ́ ta odidi ìwọ ọmọ ọba. ẹ ṣàánú mi. ọmọ tó wà ń bẹ ní ọ wàá fa etí rẹ ọmọ lọ. àfírá àfírá ó lè. òun ló bá mú. Ige! Ige! Bàbá Ige! Bàbá Ige! Bàbá Ige! Mo wọ́n wà. Ẹ máa bọ̀ ẹ máa bọ̀. Ige fún mi bẹ̀rẹ̀. Ige! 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 Ayé mi ti bàjẹ́ o. Lóògùn ògiri tí mo gbé fún ọ lẹ́yìn láàárọ̀ yìí. Àgbọ̀ rẹ̀ tí wọ́n gbé fún ọ láàárọ̀ yìí ọ̀dọ́ mo ní. Mo dáràn. Lẹ́ẹ̀kẹ́ ló. Mo dáràn o. Mo tún dáràn lẹ́ẹ̀kẹ́. Ọkọ̀ wọn ni mo ní láyé mi. Ige! Kí ni mo rí o? Dẹjọ́. Oko. Wọ́n mo fẹ́ bọ̀ sọ̀rọ̀ kan ní. Ọ̀rọ̀ dúró. Ṣé iṣọ́ ń jókòó? Nígbà tó ń tán bíi gẹ̀rẹ́gẹ̀rẹ́ lé Adéòtí, níbi ìsàlẹ̀ bíi lé Àlàpà. Ọ̀nà tí ń tọ́sẹ̀lẹ̀ tọ́mọ olè kan sá wa orin. Ọmọ olè yẹn olórí burúkú lọmọ yẹn mi ní jèrè láyé mi dẹ̀ ní jèrè ẹ̀kọ́ ló jí gbé. Ǹjẹ́ o mọ òwe Yorùbá kan tó sọ pé àṣírí ẹ̀kọ́ ìtú lójú ewé? Ǹjẹ́ ò lọ sọ bẹ́ẹ̀? Àwọn ti sọ bẹ́ẹ̀ ti pẹ́. Èmi ò mọ̀. Ìwọ ti tú àṣírí ẹ̀kọ́ lójú ewé. Ọmọ pàrúbà mi fojú sí. Èmi ò mọ̀ lè ṣe ọ̀rẹ́. Ṣàgbége ni. Ẹjọ́. Mo fẹ́ lù ọ́ nù. Èmi ti ń gbé ọsán náà. Ọlù mi. Mo ń bẹ̀rẹ̀ èyí náà. Ọlù mi. Mi gbàdá sípò. Mi gbàdá sípò. Ǹjẹ́ wọ́n fara yí kí o. Oya. Àmì. Orí ti fọ́. Pẹ̀lẹ́. Ilẹ̀. Inú bá wò. Apá. Èwo là wà lóògùn sí báyìí. Tọ́lá ní ṣàánú mi. Ṣàánú mi. Ọwọ́ rọ. Kí ni mo ti fẹ́ ṣe ilé ayé mi gba mo mà dáràn o. Ilé ọkọ mi. Ọmọ jẹun kú. Ikú bá wo. Àbúrò mi ló tún wá ọ́ sí mi. Àbúrò rẹ̀ ń wáwọ́ sí ọ. Ọ̀la ni. Ó dẹrù bà mí. Ẹ kú léwu. Bàbá Tọ́lá. Ṣé ara rẹ balẹ̀? Ilé ìgbà ti sú mi báyìí. Kí ni mo fẹ́ ṣe lérí ọ̀rọ̀ mi? Tó ti jẹun. Kò jẹun. Tọ́lá ní èyí ti jẹ́ bóò ní ti ń ṣe ọ́. Báàmì. Ẹ wò ẹ má jẹun kú. Lára rẹ̀ gbóná wọn jẹjẹjẹ báyìí. Ikú wẹ̀. Àbúrò mi ló tún wá ọ́ sí mi. Wà wọ́n sí ọ bó o. Èyí wá sápẹ̀rọ. Èjìgbá òṣó dùgbẹ̀dùgbẹ̀ àwọn olóde ìṣàlàyé adíá fún ọ̀mẹ̀mẹ̀ tí ń tìṣàlẹ̀ ọ̀run bọ̀ wá ṣàlẹ̀ ayé
àyìn kò sọ́mìmì tí ó mini lójú ìyá ẹni kò sọ́mìmì tí ó mini lójú bàbá ẹni. èmi ní nǹkan àṣírí tó gbò tó yẹ kó tú ta tó fi pamọ́ sínú. àṣírí. tó fi jẹ́ pọ́mọ kìíní kú ìkejì kú. ìwọ̀n gbọ́ kò sáṣírí kàkà tí mo kó má ṣe pé ìwọ̀n ń pọ̀ bẹ́ẹ̀ yẹn jẹ́ mí ṣu. ìwọ̀n kò sí ìkankan láti rí lára lọ́dọ̀ tèmi. nǹkan ní sọ ìwọ gan ni. èmi ìwọ ló gbọ́ àṣírí ọmọra. àṣírí mi ní àmọ́ bò mọ́ra. bẹ́ẹ̀ sì ni òòṣà aṣápàṣẹ ìwẹ̀ ó ń bínú gidigidi lórí rẹ̀ ló jẹ́ kọ́mọ kìíní ó kú kíkejì ó kú. bọ́ọ̀ bá lọ rèé tú àṣírí ń ta ọmọ kẹta ó kú. Àjàdí ni. ọmọ wo Àjàdí ni. Àjàdí ló wù lẹ́gẹ̀ẹ́ ò ní tèmi bàjẹ́ sí o. ṣàǹgbá fọ́. ẹ dákun ẹ gbà mí o ẹ jẹ́ á ṣètò ẹ jẹ́ á ṣe gbogbo tó bá yẹ á ṣe ń pa rẹ̀. Àjàdí ni o. olóko dáná. sórí gbogbo àjálù tó ti bá òun Ọlọ́run ti fòpin sí ọmọ yìí tí sì ń bẹ lórí ààrẹ yóò yé e. kó lè yè náà ní gbogbo. ẹ bá ń ṣe lókù òru. òkú òru kankan ò sí mọ́ tèmi ti bàjẹ́. Àjàdí jalè o. bá ń ṣe lókù òru. Àjàdí jalè o. bàjẹ́ o Àjàdí ni o. ẹ̀yin ìlú mo yẹ ẹ gbà mí tèmi bàjẹ́. ẹ dákun ẹ gbà mí. Àjàdí ni o. Àjàdí wù lẹ́gẹ̀ẹ́ o. Àjàdí ọmọ ọba ló wù lẹ́gẹ̀ẹ́ mo sì pa mọ́ra láti ẹjọ́ ẹ sì wọ ọmọ kìíní kú ọmọ kejì kú o. ìkẹta ní tún sàárẹ̀ o. olóko dáná. làáhàn mi báyìí bàtà á tú. àbọ̀ ọ̀gbọ́. ṣé ó bo lẹ́gẹ̀ẹ́ ọwọ́ àrè ewu ni àbíbò kò yé wa. ló jí ẹ̀gẹ́ mi wà mo sì mú bá àti mólè ń. Àjàdí jalè. ó jalè o. ẹ bá ń ṣe gbogbo ètò tó bá yẹ o. bẹ́ẹ̀ lọ́rọ̀ ti bẹ́ẹ̀ lé. ń gbọ́ ọ̀rọ̀ tóbi tó bá wọn kò sí tó burú nù kó fún kábíyèsí gbọ́. lọ́ọ̀rẹ́ sọ fún kábíyèsí tó bá wí kó já mọ́. mo ti fún kábíyèsí gbọ́ kábíyèsí tún ní mọ́ ṣé ló kú òru. òkú òru bó. ẹ dákun ẹ bá ń ṣe gbogbo ètò kẹ́kẹ́kẹ́ bá ń ṣètò ẹ ṣèdájọ́ o. èmi ń ké lọ́nu o Àjàdí mú lẹ́gẹ̀ẹ́ o Àjàdí jalè o. wọ́n ní bá a wí fọ́mọ ẹni agbọ́ tó bá sọ̀rọ̀ fọ́mọ ẹni àgbà àwí ìfẹ́ àfọ̀gbà ní fọwọ́ àbámọ̀ bọ́nú mo ké Àjàdí bìtọ̀ ọba járe a ti gbọ́ pé odidi àrẹ̀mọ ọba wá dẹni tí wọ́n mú lólè ló dẹni tí wọ́n fà kalẹ̀ tí wọ́n dùn gbogbo ẹni dúró ẹran. aṣòfin ìlú àṣé òfin sì ń bọ̀ wá kàn wó mọ́ mi lára. ọ̀dà èmi ló ń bí mi ilé ìlẹ̀ mú wá bí. ta ni wọ́n fẹ́ bí. ó ṣe máa bí mi ẹ̀yin lẹ mú wá bí. ìgbà tí mo mú wá bí nǹkan ìwọ kọ́ ló dúró ta ni. ìgbà náà kọ́ ìlú gbogbo jáde ni. agbọ́dọ̀ gbọ́dọ̀ gbọ́ o. ẹ gbogbo àwa ni àwa ni. àwa náà bá rí ìwọ náà pàdé o. ọ̀ lè fámìlì àwa ni àjọ wa ni ẹ̀yin lẹ mú wá èmi mú wà lẹ́nu ọ̀nà ó dẹ̀ ta lọ nìyẹn. ọba lu síbi ẹ̀yìn ọdẹ bọ́lúgbọ́ mú mọ́ra òde bàrẹ̀ sà ó mú mọ́ra bẹ́ẹ̀ dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ̀rẹ̀ yẹ lu bẹ́ẹ̀ báwo lẹ̀ mọ́ àbá bí kábíyèsí ìgbà ní ọ̀rọ̀ tí ń bẹ̀rẹ̀ yìí pọ̀. kábíyèsí o mo kí gbogbo ẹ̀yin ìjòyè pábánbárì ti ṣẹlẹ̀ nínú túbú o Àjàdí ti pòórá o ó ti sá lọ àwa káàkiri ti di àwòrí
ẹ̀yin mọ́ pàfi ládùúgbò àrán mọ́ bí ẹ wá. bó o ló béèrè. bàbá kábíyèsí ẹ̀rọ bínú o. ṣáàjọ ọmọ yín ni bẹ́ẹ̀ lọ́wọ́ sí i tọ́ra wa lu òbí o. wọ́n mọ̀ sí kábíyèsí ò mọ̀ sí o. kábíyèsí o kábíyèsí o ẹ dákun gbogbo ẹ̀yin ìlú mòye ẹ gbà mí ẹ mọ̀jà ọmọ èèyàn kú mọ́ lọ ẹ tètè yanjú àjàdí. kí ló tún ṣẹ́kù. ẹ yanjú àjàdí bẹ́ẹ̀ bá yanjú àjàdí ọmọ mi ó kú. èyí ò ní pé ní wọ́n bá pa àjàdí lọ́mọ rẹ̀ ó tó bí babaláwo ti wínú. bóyá ni. ní kíni àjàdí ti sá lọ. ó ṣe kíni. ó ti sá lọ. ẹ ti tú u lẹ̀ àgbààgbà ẹ bàlú jẹ́ gbogbo yín lẹ̀ bímọ olè. ó kúkú ti ní iṣẹ́ lókun òru tẹ́lẹ̀ kí iṣẹ́ lókun òru kọ́mọ tèmi ó kú tán kíkí kọ́mọ tiẹ̀ ó yẹ ọ̀tún tú lẹ̀ pé kó mọ̀ sá lọ. gbogbo yín lẹ̀ bímọ olè ní gbogbo òlu ní ọba gbọ́. wọ́n lájàdí tún sá lọ àjàdí ti sá lọ. ẹ bá ń wá ọmọ mi kí n ti ń rùn lẹ̀ kó rí ibi tán. ẹ wá ọmọ wọn ẹ wá ọmọ wọn wọ́n wà. tẹ́ ẹ mọ bí ó yẹ kẹ́ ẹ sọ. níbo la bá sọ̀rọ̀. mọ́dà lóhùn ṣé kábíyèsí gàn ọmọ pọ́npọ́n ni ẹ dá fún àwọn. wá ọ̀dún. sápáàtì o etí wo yẹn ti kú tẹ́lẹ̀ alakọ̀sí gbẹ́kọ̀ ọmọ ẹ̀kọ́ dó abẹ́mọ̀ ìgbẹ́kùn ọmọ ẹ̀kọ́ mọ́ dìde dáńdó wo. tó adúpẹ́ ẹ̀yin olóyè a kú oríire o àti rọ́nà àbáyọ. adúpẹ́ lọ́lọ́ adúpẹ́. ọmọ tó sá lọ sápátì ní bá a fi ọmọ náà lẹ̀ bó ṣe sá lọ káwá wá ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ tiẹ̀ gangan ká mú wá kó ń mú dípò ẹ̀jẹ̀ ọmọ náà nígbà ó jẹ́ kó sá lọ ni. kábíyèsí ọlọ́kùnrin mi ọmọ àwọn òsì tí ì bímọ. ebi kábíyèsí ló bí òun náà là á mú wájú wàá rọ́pò ọmọ náà kábíyèsí náà lẹ̀jẹ̀ rẹ̀ ni ó mú. lẹ́nu má jẹ́ wọ́n bọ̀ gbọ́ bẹ́ẹ̀. èyí ti rí ajá máa gbọ́ kéyìn rẹ̀ ó yọ ni. ìwọ rí ìlú kan tó wà tí ò lóró lórí rí nínú. nígbà arú nǹkan bẹ́ẹ̀ bá sì ti wáyé tí sápá sí òsèwà tó lẹ́jẹ̀ kábíyèsí lòun ó mu bàbá ti ṣètò àti mọ́ kábíyèsí mi jẹ. ẹ lẹ́yìn ìlú lókùnkùn dáa kò ní bàjẹ́. olórí tí ẹ ti sọ fọ́rọ̀ ilé yìí sọ́sọ́ ilé yìí. kábíyèsí bàbá. obìnrin arábìnrin ìwọ mọ̀ bá wí mọ̀mílẹ́ rẹ̀ ọ̀kí ti wí. ó bà gbogbo obìnrin lójú jẹ́ ó sì tún bá ara rẹ̀ lójú jẹ́ pẹ̀lú. mẹ́rà àgbáhùn wẹ́rà àgbáhùn tiẹ̀ báhùn. ìwọ bàbá olè ni ọ́ olè gidi họ́rọ́ ni ọ́ ntí ẹ̀ bá ti ṣe tèèyàn tóyàn bá ti lọ́ọ̀rì bá ó lè ní ojú kòkòrò ní sí ìjọ láàmú kábíyèsí ò bàbá. gẹ́gẹ́ bí ó kọ̀ ìlú wa ìlú aṣọ́re orin náà lẹ́ẹ̀mọ́ sí bó bá ti tọ́ bó bá ti tìlẹ̀ kẹ́ mọ̀ dáa. bàbá ọ̀rọ̀ ló lórí sọ yìí o nígbà tí èèyàn bá lóun ò ní í ṣe wọ́ ẹdí ọjọ́ ó béèrè olórí ní ẹrẹ́tì ìlú yìí àsòrè mọ́síkà. ipò owó ní ipa kíkan ní ikú odò àdìgbò wẹ̀ owó tájà bá mọ̀ náà ní kádàlí. kábíyèsí. ọwọ́ amúkùn yóò sọ wà. àlùwọ́ bàbá àlùkì. kábíyèsí. sẹ́wọ̀n jọ wá. kábíyèsí ẹ̀dá kan má jẹ́ wọn ó lù mí àmọ́ jẹ́ wọn ó lù mí. kárí láyé. kábíyèsí o. ẹ kárí láyé. ṣé bí ìyàwó mi lò ní jẹun èmi mo fi inú fẹ́ dọ̀ sáwọn ìjọ máa fi hàn. gbogbo àwọn ọmọdé ìjà pátápátá ẹ máa fẹ́. ẹ dákun ẹ jẹ́ kí ẹ gbóná ẹ kí ẹ jẹ́ mú ẹ bá máa fẹ́ gbogbo. ẹ dákun ẹ má jẹ́ fẹ́ gbogbo wọn àwọn eléyìí wọ́n mú yẹn lẹ́jẹ̀ náà ẹ ní sùúrù ẹ jẹ́ kí ẹ jẹ́ ìsàlàyé fún ọ̀rọ̀ àwọn eléyìí ò mú yẹn lẹ́jẹ̀. 哎
dákun ẹ dákun ẹ dákun ẹ má pa bàbá mi ìka tó bá ṣe lọ bá ń gé ẹ jọ bàbá mi ò jalè èmi mo jalè. Àjàdí Àjàdí bàbá mi Àjàdí èmi mo jalè. ayé ó ti dá ìka tó bá ṣẹ̀ ńlọ bá gé kì í ṣe kábíyèsí ló ṣẹ̀ ó yẹ tú àṣẹ ẹ̀jẹ̀ ń di rẹ̀ kẹ́tù tójú rẹ̀ ẹ máa gbá ìfọsọ lọ́rùn ẹ̀ ó yá tú kínní ojú bàbá yìí. Bàbá mi kábíyèsí tó tẹ ọmọ rẹ̀ ló tẹ ọmọ sì ti yọjú báyìí ó yá abẹ́ni lórí. Àjàdí Àjàdí etí wẹrẹ ń tẹkútẹ ilé alàkọsí pẹkọ mẹ kó dúró abẹrẹ pẹkọ mẹ kó mọ dìde tàgbé ikọ orógbó òṣèlú pé ikọ òbí alọrun pé ikọ wá ta Àjàdí o Àjàdí. abẹ́ni lórí ẹ gbé e lọ sínú túbú pẹ̀lú àwọn dòǹgárì ẹ lọ́ọ́ tì mọ́nú túbú fódìdí ọjọ́ mẹ́ta lẹ́yìn ọjọ́ mẹ́ta àáwọ̀ àmọ́ tó bá ṣẹlẹ̀ torí pé sápátì ò ní gbà kó ti kú láì rí ẹ̀jẹ̀ rẹ̀. ẹkùn ìjẹran kàṣíkọ́. èèwọ̀ óyá óyá. mo tẹ èmi Àjàdí mọ̀ ni ẹ má jẹ́ àyà bàbá mi. wọn ò kú o òun díbọ́ ni o ogun bẹ́rìbẹ́rì yìí ẹ̀já kúrò bíi báyìí torí bọ́n ò rí mi ẹ̀yin náà pa dípò ẹ̀bọ́n sì pa mí ẹ̀ láàrẹ̀ mọ́ mọ́nu o ẹ̀já kúrò báyìí o ẹ̀já mọ̀ sá lọ o. àwọn àbúrò rẹ̀ wá ń kọ́ àtolórí. obìnrin làwọn wọn ò lè pa wọ́n dípò mi o ẹ̀já máa lọ o ẹ̀fàdé wọn lé ẹ̀já máa lọ. ẹ̀já máa lọ ẹ̀já máa lọ. ẹja lọ orí adé ò ní tó gbó ìfẹ́fẹ́ inú mi láti fi ilẹ̀ o ẹ̀yin tẹ́ dé adé ìṣáájú mi ẹ̀rí báyìí o. àgùntàn mọ̀mọ́ wo lẹ̀sùn ọgbọ́n inú ẹ̀ pé gbèje ẹ wá gbọ́ báyìí ẹ jẹ́ sí yín o ẹ sọ fún gbogbo àwọn làrí yòókù náà pátá kí gbogbo yín kẹ́ ẹ mọ̀nà tẹ́ ẹ fi wá kábíyèsí àwárí lóbìnrin wà nǹkan ọbẹ̀ o ó di dandan
kẹ́ ẹ rí kábíyèsí mú wálé yìí bẹ́ẹ̀ bá mú wá mo pàlú bẹ́yìn náà. wọn ò kúkú sì wí kángun kángun akọrapá lọ́kàngún sọ̀rùn àwa la tún kángun sí kábíyèsí bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ni lọ́ọ̀lẹ́ sọ fáwọn tó kù èmi náà náà táwọn á wà kábíyèsí kan. Àjàdí bàbá mi ẹjẹ àlọ ọ̀rẹ́ mi ó yá sí mi ọ̀rẹ́ mi Àjàdí ẹ pẹ̀lẹ́. bàbá mi Àjàdí bàbá mi Àjàdí bàbá mi oró bàbá mi oró bàbá mi oró bàbá mi bàbá mi bàbá mi bàbá mi bàbá mi bàbá mi.
tó pẹ̀sà yóò padà yóò pàgbọ́ ikú tó pahùn ó máa pẹ́ ní ọ̀pahùn tí ọba máa bùsùn àṣùgbálẹ̀ ẹ̀bẹ̀ mọ́ fẹ́fẹ́fẹ́fẹ́ abámaṣẹ́ tí lánàá tó àárọ̀ tó.